sinmi o faint pa ti se nsin oku nile yoruba ni yi ko to di pe igba yi wa dolo pire pe ta wa ngbele ta fi nsin oku gbogbo eyan wa nile lokunrin lobirin lomode lagba lodo larugbo e ka bo sori ayeye igbaye kan ere anikulapo ti oga osere kunle afolayan lale yi awon eyan jampo jampo lokunrin lobirin lo wa ni bayi gbogbo won